I'm gonna
أستغفر لا إله إلا الله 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 تام بشيني أستغفر لا إله إلا الله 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 أستغفر سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين الحمد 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 لله سيدنا محمد كما صليت
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
إِنَّ
amani ti musulumi baba ti ki mongri ati wa dojo keji iyato ti nbe laarin the westerners and the islamic days ohun ni e ohun ta wa nso lara o to wa ma nfa ariyanjiyan ta ba bimo abi a fe ku mo tawon yo ma ni ninu utuba yawma sabihi ni won ka ojo meje ni won ka se ojo mejo la nku mo ojo kini kan ni aipo abo yi ni be yan pa wu eni omo ta ba ti bi lafa monday lape juwe bi ru eni ki se omo monday ninu islam omo ojo keji monday ni ta ba wa ka le yi to je pe ojo monday to nbo ohun yo ma je ojo keje amo lodo ti wa awa o ma ka si ojo kejo gẹgẹ bi onka onka se kejo ni ye ya yo ti lo pe ni america oni onka ẹdakun ẹnu wa je nka ni oh ẹda o mi bi mo se ti fe so onka ni ebu to rawo ti pele je ni salaye yen eni to wa bo ale ti from hungry no wa ni onka english onka counting ẹṣeun yayo ẹṣeun baba yen da be ma ba mi ran won leti to ba america ba ta o wọ́n ní ya bí mo lóyìnbó sí nítòsí ọlọ́wọ́ abájábá ṣe wọ́n pẹ̀lú ibi tó bá wà ẹ rí ohun tá à ń sọ ni wípé ẹ jẹ́ kí a mú ọjọ́ ní pàtàkì kò sóhun tó burú tá a bá bímọ kó di àṣùbà ká níbi ìlú wa tí àwọn bàbá wa sàkárì yàwòrán wa lọ nílọrin lẹ́yìn àṣùbà àti sọmọ lórúkọ àwọn kò sóhun tó burú tó a bá sọmọ lórúkọ ńrọ̀lẹ́ kò sóhun tó takò àmọ́ ká bá wa máa sọ ọjọ́ mẹ́jọ dijọ́ mẹ́sàn-án mọ́ra wa lọ́wọ́ ọjọ́ tá a bá tẹ̀ ti bímọ àlejò oṣù mẹ́sàn-án ilẹ̀ yorùbá wọ́n ní kí n bá ni lójijì àwọn bí ọba ń bẹ lamẹ́ríkà yóò bá ní ibi tó fẹ́ ohun tí mò ń sọ ni wípé ẹ jẹ́ ká mọ ìyàtọ̀ ká má máa fi western education judge islamic days ìyẹn àkọ́kọ́ observation tí mo kọ́kọ́ fẹ́ pè wá sí nìyẹn tá a bá kó mọ́ rọ̀lẹ́ ẹ jẹ́ ká máa target wípé kò ń ṣe after monthly là ń kó mọ́ ẹ jẹ́ ká máa kó ká ti sorúkọ ọmọ before monthly ọlọ́wọ́ bá má ṣàìkọ́ wa mọ̀ ń ṣe jù báyìí lọ ìyẹn jẹ́ observation àkọ́kọ́ ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí màá sọ nínú ọ̀rọ̀ ìtanijí wa náà ni pé báda àwùjọ́bìnláì náà ṣe tọ́ lọ́rọ̀ jù bísímìláì ràmọ́nì rọ̀hìn nínú sọ́rọ́tù mọ́lẹ́kù tó ń kà fún wa náà ni ọlọ́wọ́ bá ti dọ́mọ dáadáa àdúpẹ́ fọ́nà òbí wa lọ́mọ yín pé ẹ má jẹ́ ká ṣọ́jú lára ọmọ yẹn ẹ mọ̀ pé apá kan kù àbí ẹsẹ̀ kan ò ṣe kínní ọmọ wa dùn wò ó dùn ún rí ẹja dúpẹ́ fọ́lọ́run ọba ọ̀rọ̀ ká rọra gẹ́run ọmọ àwa yorùbá wàláì lẹ́sìn ó tóbi sàràkú lébi mẹ́ta tí mo rí tọ́bí mọ ní àràǹdì wa máa wò wípé bàbá ìmáàmù ní wọn ń tọrí ọmọ òkókó lamẹ́ríkà àwọn sàràkú lè ṣe wọn ń tọrí ọmọ òkókó kò ti dé fìlàsì ohun tá à ń sọ ni pé ẹ jẹ́ kí ìpayà gbogbo nǹkan súnà tí ẹ bá pè ní mo súnà mọ̀ákádà ẹ má jẹ́ á lo ọgbọ́n orí máa sọ ká amẹ́ríkà láwà amẹ́ríkà láwà amẹ́ríkà láwà òun náà ló ń jẹ́ kí èdè àṣà àti ṣe sí wa ń lé kó máa fèdì díẹ̀díẹ̀ ọmọ mi bẹ sọ yorùbá sí ani I understand what you say but I can reply in yorùbá kí ló dé tí ò lè sọ torí pé àwọn kò jẹ amẹ́ríkà láwa àti ń lu wa àwa mọ̀ pé àwọn ọmọ kan ti ń kúrò
Ọlọ́run bá máa ṣe ìṣíjú àánú ẹ̀ wò wá. Ohun tí à ń sọ ni wípé gbogbo àwọn súnọ́tù mọ̀hákádà ẹ jẹ́ ká mú un bó ṣe tọ́. Bàbá ọmọ ẹ pa ẹran. Àwọn bàbá ìmọ̀ọ́mù ní àwọn jẹ́rìí wọn. Allah, say Allah Akbar. Ẹ̀kejì bàbá ọmọ àárín mọ́ṣáláṣí kò dájú bẹ́ẹ̀ kírun. Wàláì ọ̀rọ̀ yìí lè dàbí ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kò ń ṣe ẹ̀fẹ̀. It's not good. Tába sọ pé America, America, ṣẹ́rá àwọn kankan wà àmọ́ pé a fi affect ara wa. Bàbá ń paru America, America, Alihakumu Takasuru. Ó ti ó ṣe ọlọ́run sallallahu alayhi wa sallam. Tọ́mọ èèyàn ó fi jáde láyé yóò ní nkankan lẹ́mìí ẹ̀ tí ó máa lé. Ibé èèyàn kan wá wà ọlọ́run wá dá pé gbogbo nǹkan tó wá ń lé láyé ló bá. Kò lè lé gbogbo ẹ̀ bá. Yóò máa kù ó ń ṣe ọlọ́run sallallahu alayhi wa sallam. Kódà ó fi ilẹ̀ fún ayé pé báwo bá ti ń pèrò kọ̀ọ̀kan ẹ máa bá mi tọrọ àga wàsílà. Tó bá tọjú ọ̀gbìndì àríkíámọ̀ àga wàsílà yẹn máa bá ń tọrọ ẹ̀. Wọ́n bá ti ń pèrò tán ẹ máa bá ń tọrọ àga wàsílà pé kódà ó fi ta mí lọ rẹ. Ìyẹn túmọ̀ sí pé òun náà ń lè kankan láyé nì. Ẹ dákun bàbá ọlọ́mọ ní ṣókí. Ẹ tú èrò ara yín pa. Ọmọ lẹ̀ ń pí kalẹ̀ yìí. Ìgbà tó mo bá rí kẹ ṣe kí náà kẹ kírun bó lọmọ ṣe fẹ́ emulate. Ẹyin ìyàwó la máa ń sábà bá wí pé ó ṣàmìkọ́ ọkọ ẹ ń kírun. Àmọ́ mo ṣàkíyèsí dáadáa yìí pé Asafurulayi ni Azeem. Tá a bá fẹ́ ṣọ́ra tá a bá ṣe aláwa pa bóyá lẹ̀ nífẹ̀ fi ìpàkọ́ náà lẹ̀. Dípò kẹ forí náà orí iwájú kanlẹ̀. Wàláì fi ń sọ̀rọ̀ ẹ̀fẹ̀. Ẹ tú èrò ara yípa ọmọ lẹ̀ ń bí. Àwíjàre ò sí fún yín. Ọlọ́run bá máa ṣe ìṣíjú àánú ẹ̀ wò wá. Ẹ tún àárín ẹ̀yìn àti Ọlọ́run ṣe. Ẹ tún ẹ̀rẹ́ àyàn àtọ̀rọ̀ náà ṣe. Ọlọ́run ò ní dà yí láàmú. Ọlọ́run ò ní dà yí láàmú. Àwa náà ta wá tèmi ń bẹ lára mi tí kó wá ń bẹ lára ẹ̀. Ibi tí kó wá wá kù sí a mọ̀. Ẹ wọ ọmọ òkókó Inna Samoa wálé Basora wálé Fuhada. Ọlọ́run ọba ó dàgbọ́ràn fọmọ yìí nísìn. Àwa náà ń bẹ bí ọmọ yìí lánàá. Àgbọ̀ ó dàrí iná fún un kò tí ì máa fi rí. Làákàyè pẹ́ńbẹ̀ kò tí ì lò. Àwa ń tọrọ pé gbogbo ìgbà tọ́wọ́ yóò bá lò. Ọlọ́run má jẹ́ kí kankan rí léèdì ọlọ́run. Torí nǹkan fi ń mèèyàn léèyàn òun náà ní mẹ́ta ẹ̀. Ó gbọ́rọ̀ ó rìnà ó sì ní làákàyè. Torí ìgbọ́rọ̀ ni ó jẹ́ kó mọ nǹkan tóun rí. Ìgbọ́rọ̀ ni ó ṣáájú ojú òwà lọ́bẹ̀ pé kí ni nǹkan tóun gbọ́. Làákàyè wà máa sọ́ka nǹkan tó gbọ́ tó rí ìtumọ̀ ẹ̀rí. Ọlọ́run má jẹ́ kí mẹ́tẹ̀ẹ̀ta rẹ léde. Àmọ́ tí mo fẹ́ fàyọ kọ̀ léílá mọ́ kúrò. Tí ẹnu wa là ń dúpẹ́. Ẹ gbọ́. Àpẹẹrẹ tẹ́fì wọ pé tí ẹnu wa là ń dúpẹ́. Ẹ wo bí àáfàá ṣe pèrè ọlọ́run tó. Àárín bàbá ọlọ́mọ kò tiẹ̀ wọ́gà. Ṣé lórí ọmọ mi náà fi sọ gbogbo ayé yìí. Mo dúpẹ́ fọ́lọ́. Ìjẹ́ ẹ̀dù ẹ̀dù ìyá ọlọ́mọ náà gèdè ní bájà. Wọ́n sọ pé ọlọ́run o. Mo dúpẹ́ fọ́lọ́. Ẹ dákun wọ́n ẹ bá mọ ìwú kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá béèrè. Káwọn èèyàn tó mọ̀ yìí pé ọ̀rọ̀ mi lè ní kí làwọn àjọkò fún lè ní. Ẹ ní àbèrè owó ọpẹ́. Kí ni ìjókòó èní? Kí ni ìjókòó èní? Ìjókòó ọpẹ́ ni àgbọ̀dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa bèrè owó ọpẹ́ ká tó máa mọ̀ pé ọpẹ́ wa ọpẹ́ ìdòdó. Ọpẹ́ wa ọpẹ́ ìdòdó. Ọlọ́run má bà wá nù jẹ́. Ọlọ́run má bà wá nù jẹ́. Ọlọ́run má bà wá nù jẹ́.
ye yoloma olore ti tunu posibi o atumbe yoloma olore ti tunu posibi o anu papa yoloma olore ti tunu posibi o atumbe yoloma olore ti tunu posibi o anu أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا أتقفون الله Eje ka tun dupe le kan Alhamdulillah Eje ka pari aya na Alhamdulillah Rabbil alamin Ka do possible iguru ko ma jade Era ko je ki a se suru A ki awon ti won ti bere ise latori ajiwa Abdurrasheed ti won bere zikiri fun wa lori awon shekhi wa Ete l'amour ti fe shefi. Bukwe ndoba, awen yon man di je shefi.
Eya ma gba sheikh ni orisirisi ona. O to orisirisi ona meje ti ani gba je sheikh. Gbogbo eni to ba wa wari teni kan o le wari. T'olorun fi ta lore pe iwo wari. O le jo mo kekere ipo sheikh lo wa. Ojo ori kekere lo fi wa. Fun apere sin laarin wa mbi. Bole ti mo le pele gba bro mi medical doctor ninu wa mbi. O si wa joko wa mbi. Je dis pas à ça, il peut qu'il s'y aille là-bas. Quand on a de bouquet, il y a un dacou, on fait mal à toi, tu es. Et puis, on va manquer à Sini. Dis à Sini, on va pas là, mon bon. À mon ton bâtiment, ton chef, ton chélé, il t'a fourni à Vini. Il y a un salé qui a été volé à Yom et Dano. T'en vas à Dano, et puis tu m'occupes à Sini, tu te dis beaucoup. Et le bon nom, je vous noie. Docteur, tu sais, toi, il y a du nid. Yassi, de midi, pas que y'a l'homme beaucoup nous allé. A si fait que yon yé la oui. Sheikh ni. Et yon si man dagda debi yukwe ewu foufou yon da ou liye. On wa si long bebe. Ki wa chak da la bousi. Tori aye ta wa aye ton fele ni. Aye to buru ni. E yon nou eti baje. Aye ni o baje awe yon beti daru. Nda ba long an baba wa. Ta ba lowo baba baba ta ba lowo baba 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 ta ba nuta la ba wa gba gbodo je original lodo wa asire ko lo ma se si wa bi se se so baba baba wa ti won beru olohun awa si ya poki me ya ba lohun lo so si e ba tun ewo poki lo bo nu e me ya ba lohun lo masalasi le ya la la ti e ba se ko masalasi adanwo ni wa si ti imam se fun wa wallahi ko se ti ogun la nu wa. Wallahi mo ti so pe ba ni ma se wa si mo gan tori popolopo ti fe so mi lenu lori ka so odudu oro anabi si ti kan ya aye ba de e wa alquran e ni ri alquran mo awon sabe wa bere pe se won ko alquran ni anabi ni yo wa nbe imam o ti so alquran o wo ni jo le so intio mo wo wa ni o ma so pe awon ti mo woju won ti ba so to lagbara je won fun lowo ina olohun ni si jenu. Il va pas avoir la yape, il dolori ou du coup la te bio parmi, on la va bouillon. Baba wa kambi kolo ndemi yogun. Mokba da yinde. Baba se wa si kafun wa ke se wa si kurani sini. Mwani imamu, mwani e kan se wa sini, mwani e yine wo iluta wai. Mwani ke ya komo bon rondo. Mwaka di lobar wambor ale wo wo mwani titi. Ika wani unba wa si imamu, ni wambori ni boru ni sebo bwe. On va aller là, on va aller là. Mais elle a là, on va aller là. Bah, il y a un avant, tu vas aller là, on va aller là. On va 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 aller là, on wa si ti mo se fun baba lo ma ta se wa si mo ti dide wa si dana tunu o ti dide iya mi la won dale abi to won ni ko le dara lo ba lo o ko ma do su se de jari le yi baba lo mo ona ni o si wa pe meta meji na ninu kasile ko le abi asita baba ko lu se ko po ni. Ah! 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 Aki awon baba wa lati kun isati Brooklyn. Olorun je ka se le ipe laye. Awon ya wa karaka ti ma ntele yin go gba na ti re won Olorun ma bi re yin. Olorun je pa ni bi to le re. E sami jama.